Mo kí wa nílé ní gbogbo tí ẹ ti ń gbọ́ mi ní àkókò yìí. Lónìí à ń kọ́ ẹ̀kọ́ lórí oge ṣíṣe. Oge ṣíṣe ní ilẹ̀ Yorùbá. Oge ṣíṣe ní ilẹ̀ Yorùbá ó jẹ́ ọ̀nà tí àwọn Yorùbá máa ń gbà láti ṣe ìtọ́jú ẹwà ara wọn. Ó jẹ́ ọ̀nà tí a máa ń gbà láti ṣe ara wa ní ọ̀ṣọ́. Oge ṣíṣe bẹ̀rẹ̀ láti ìwẹ̀ wíwẹ̀. Lẹ́yìn ìwẹ̀ tí èèyàn bá ti wẹ̀ tí ara ẹ̀ bá ti mọ́, a ó tẹ̀síwájú sí èékánná gígé. Ara oge ṣíṣe ni ká gé èékánná ọwọ́ wa nítorí kí àwọn ìdọ̀tí kí ó bá wọ àwọn èékánná ọwọ́ wa wá. Torí nígbà tá a bá fi ọwọ́ yìí tá a bá fi ń jẹun, àwọn kòkòrò tó ti há síbi ọwọ́ yẹn àti àwọn ìdọ̀tí á ti bẹ̀ fún èèyàn ní àìsàn. Ara oge ṣíṣe ni ìwẹ̀ wíwẹ̀ wà. Gígé èékánná ọwọ́ wa lẹ́ẹ̀kan tí mo sọ. Irun dídì, àwọn obìnrin á máa di irun orí wọn tàbí kí wọ́n kó. Oríṣiríṣi irun ni Yorùbá máa ń dì. A máa ń di ṣùkú, a máa ń di pàtẹ́wọ́, a máa ń di irun korobá, a máa ń di ìpàkọ́ ẹlẹ́dẹ̀, kò lẹ́sẹ̀. Ara oge ṣíṣe lórí irun wa ni. Mọ́remí, kọjú sọ́kọ, ajá ń lòṣó. Àwọn irun wọ̀nyí lóríṣiríṣi. Ní ọjọ́ kan tí àyè bá tún gbà wá, a ó sọ irú àwọn irun báyìí. Aṣọ wíwọ̀ ọkùnrin, àwọn ara oge ṣíṣe ni aṣọ wíwọ̀ ní ilẹ̀ Yorùbá. Àwọn ọkùnrin wọn máa wọ bùbá, wọn máa wọ ṣòkòtò, wọn máa wọ agbádá, wọn wọ dàǹdógó tàbí gbáríyẹ̀. Gbáríyẹ̀ fi ara jọ agbádá ni ṣùgbọ́n kò apá ògùn tó apá agbádá. Dàǹdógó ó máa lọ sílẹ̀ tán ni. Òun àti kaftáànì bákan náà ni wọ́n ṣe jọ máa ń rí torí wọ́n máa ń fẹ̀. A dẹ̀ ní fìlà ọkùnrin lóríṣiríṣi náà ló wà o. A ní fìlà kórí, a ní gọ̀bì, a ní àbètí ajá, a ní aṣọ kan tó ń pè ní ọ̀yàlà. A tún ní àwọn ṣòkòtò kẹ̀m̀bẹ́ wà, ṣòkòtò sọ̀rọ̀ sì wà pẹ̀lú. Aṣọ obìnrin ní wíwọ̀, a ní ìró, bùbá, gèlè, ìborùn, ìpèlé, yẹ̀rì àti kaba. Ó jẹ́ aṣọ wíwọ̀ fún àwọn obìnrin. Ìlà kíkọ ní ilẹ̀ Yorùbá, ìlà kíkọ jẹ́ ara àṣà oge ṣíṣe. Ó jẹ́ ara àṣà oge tí àwọn Yorùbá tí wọ́n ṣe kíni tí wọ́n kà kún lọ́pọ̀lọpọ̀, tí wọ́n fi máa ń mọ ọmọ wọn nígbà tí wọ́n bá dé àpéjọpọ̀ kan. Wọ́n pa ọmọ Ìbàdàn lélẹ́yìí, ọmọ ìlú Ọ̀yọ́ lélẹ́yìí, Ìjẹ̀bú ni eléyìí ti wá, Ẹ̀gbá ni eléyìí ti wá, Kogi ni eléyìí ti wá, Ìgbómìnà ni eléyìí. Àwọn ìlà kíkọ wọ̀nyí òun ló máa ń fi ibi ìlú àbí ìran tí ènìyàn kan ti wá hàn. Àpẹẹrẹ ìlà kíkọ wa, a ní pélé, a ní bàràmù, a ní àbàjá, a ní túrè, a ní ìlà gọ̀m̀bọ̀ ní ilẹ̀ Yorùbá. A ní làálì lílé. Làálì lílé ara oge ṣe ni. A rò pé ó wọ́pọ̀ ní àárín àwọn ilẹ̀ Haúsá nìkan rárá o. Àwọn Mùsùlùmí náà máa ṣe, àwọn Yorùbá kà á kún lọ́pọ̀lọpọ̀. Wọ́n á máa ṣe làálì, wọ́n á ṣe gbogbo èékánná ọwọ́ wọn fún làálì, èékánná ẹsẹ̀ wọn wọ́n á ṣe fún làálì. Ní pé láyé òde òní wọ́n tẹ̀ tún máa fi ń ya nǹkan sí ara wọn pẹ̀lú. Làálì nìyẹn. Ara fífín ní ilẹ̀ Yorùbá ó jẹ́ àṣà tí wọ́n kà kún ní ayé àtijọ́ ṣùgbọ́n kì í ṣe ti ayé tòde òní o. A rí pé tàtú ni, kì í ṣe bí ti ayé ti òde òní. Ní ayé òde òní a rí pé ó ti wọ́pọ̀, wọ́n á máa ya ohunkóhun sí gbogbo ara wọn, kò rí bẹ́ẹ̀ o. Ara fífín ní ayé àtijọ́ wọ́n á kọ orúkọ wọn sí apá wọn tàbí kán kọjọ́ ìbí wọn tàbí ikùn wọn, wọ́n á kọjọ́ ìbí wọn tàbí kán kọ orúkọ wọn sí tàbí itan wọn wọ́n á kọ sí, wọ́n á kọ orúkọ wọn tàbí kán kọ ọjọ́ ìbí wọn ni wọ́n máa ń kọ tàbí orúkọ àwọn òbí wọn gangan tí wọ́n ní fẹ́ gbàgbé wọ́n á kọ sí ní ayé àtijọ́. Ara fífín nìyẹn. A kì í ṣe ní gbogbo ẹ̀yà ara tí wọ́n ṣe máa ń ṣe ní ayé òde òní. Eyín pípa, that is artificial gap toothing. A rí pé àwọn yẹn máa ń pa eyín ní ayé àtijọ́. Gbogbo yẹn kan ló ní èjì o. Ní ayé àtijọ́ wọ́n á máa ṣe èjì, eyín pípa wọ́n á máa ṣe láti bu ẹwà kún ara wọn. Wọ́n kà kún ara àṣà oge ṣíṣe ní eyín pípa. Ìlẹ̀kẹ̀ iyùn lílò, ìlẹ̀kẹ̀ iyùn a rí pé àwọn ìlẹ̀kẹ̀ oríṣiríṣi ló wà. Ìlẹ̀kẹ̀ ìdí wà, ìlẹ̀kẹ̀ tí wọ́n máa ń fi sí ọrùn ọwọ́ wà ṣùgbọ́n ìlẹ̀kẹ̀ tá à ń sọ iyùn yìí òun ló wọ́n jù nínú ìlẹ̀kẹ̀ ní ilẹ̀ Yorùbá. Ìlẹ̀kẹ̀ iyùn tìírò lílé, wọ́n á máa lé tìrò sí ìpéǹpé ojú báyìí. Ní ayé àtijọ́ wọ́n á máa lé tìírò. Ara oge ṣíṣe kò fi bẹ́ẹ̀ wọ́pọ̀ mọ́ ní ayé òde òní ṣùgbọ́n wọ́n máa ń pè ní áìlì ní ayé òde òní. Èyí tí à ń pè ní tìírò gangan yìí ó máa tírín báyìí bí lẹ́ẹ̀dì báyìí ló máa wà nínú ẹ̀. Wọ́n á ṣe kíni, a máa fi sí ìpéǹpé ojú ọmọdé. Ó máa ń rẹwà tó bá ṣe fún ọmọdé, ó máa jẹ́ kí ojú ọmọ rẹwà lọ́pọ̀lọpọ̀. Osùn kíkùn àwọn wọ́n á máa lò bí òkúta báyìí ni. Wọ́n á lọ òkúta yẹn, wọ́n á ṣe kíni, wọ́n á máa fi sí ìbàdí ọmọ tàbí ara ọmọ. Yẹtí lílò, àwọn láyé àtijọ́ wọ́n ka yẹtí
lílò sí ara oge ṣíṣe. Wọ́n á máa wọ yẹtí lílò fún oge ṣíṣe. Àtíkè kíkùn, wọ́n á máa kun àtíkè láti bu ẹwà kún ojú wọn. Mo sọ fún wa lẹ́ẹ̀kan sí pé oge ṣíṣe ó jẹ́ àṣà tí ó wọ́pọ̀ ní ilẹ̀ Yorùbá. Àwọn Yorùbá máa ṣe oge láti fi bu ẹwà kún ara wọn. Wọ́n sọ wípé wọ́n á máa pa òwe kan, wọ́n á ní àfijú wọjà arìn gbẹ̀ǹdẹ̀kẹ̀. Tá bá rí pé èèyàn tó múra ní ilẹ̀ Yorùbá tó múra dáadáa, ìrì wọn á máa yàtọ̀. Wọ́n ní àfijú wọjà arìn gbẹ̀ǹdẹ̀kẹ̀. Ṣùgbọ́n wọ́n ní ọ̀bùn ní ẹni tí kò para ẹ̀ mọ́, ọ̀bùn tí ò ṣètọ́jú ara ẹ̀. Wọ́n ní ọ̀bùn awọjà ṣe kí ni, á pa ṣìọ̀ṣìọ̀. Òwe Yorùbá ni, torí ẹ̀ ni àwọn Yorùbá ṣe ka àfijú, ìwà tónítóní, àṣà ìtọ́jú ara, oge ṣíṣe wọ́n ṣe kà á kún lọ́pọ̀lọpọ̀. Gẹ́gẹ́ bó ṣe sọ fún wa, oge ṣíṣe ní ayé àtijọ́, ìwẹ̀ wíwẹ̀, gígé èékánná ọwọ́ wa àti ti ẹsẹ̀ wa, fífọ ẹnu wa lójoojúmọ́, ara àṣà oge ṣíṣe ni. Irun dídì tàbí kíkó fún àwọn obìnrin, irun gígẹ̀ tàbí fífá fún àwọn ọkùnrin. Oríṣi irun tí mo sọ: ṣùkú, pàtẹ́wọ́, korobá, ìpàkọ́ ẹlẹ́dẹ̀, kòlẹ́sẹ̀, mọ́remí, kọjú sọ́kọ, ajáńlóṣó, aṣọ àwọn ọkùnrin, bùbá, ṣòkòtò, àgbádá, dàńdógó, gbáríyẹ̀, fìlà, oríṣi fìlà kórí, gọ̀bì àti abetí ajá, ọ̀yàlà. That's àwọn aṣọ táwọn bàbá wa máa ń wọ̀ ní ayé àtijọ́, àti aṣọ wọn pè ní kàfútààní. Ìyẹn máa lọlẹ̀, wọ́n á là ní ẹ̀gbẹ̀gbẹ́ méjèèjì. Àwọn aṣọ obìnrin: ìró, bùbá, gèlè, ìborùn, ìpèlé, yẹrí àti kaba, ìlà kíkọ tábà wọn lè sọ fún wa. Pélé, wọ́n á já pélé yẹn ní kọ̀ọ̀kan báyìí. Bàràmú, wọ́n á gbé báyìí. Àbàjá, wọ́n á wà báyìí. Túrè, wọ́n á fà wẹ́wẹ́wẹ́wẹ́ báyìí. Ní bàtà yìí bá tún gbà wá, màá ya àwọn àwòrán yìí, àwòrán ìlà kíkọ yìí màá yà fún wa. Gọ̀m̀bọ̀, wọ́n á fa gọ̀m̀bọ̀ báyìí, wọ́n á tún fa ilé ìyẹn ní gọ̀m̀bọ̀ nìyẹn. Láti agbárí náà tí máa ń sábà fà wá. Làálì lílé, ara oge ṣíṣe ni. Ara fífín, ara oge ṣíṣe ni. Eyín pípa, ara oge ṣíṣe ni. Ìlẹ̀kẹ̀ ẹ̀yìn, ara oge ṣíṣe ni. Tìróò lílé, osùn kíkùn, yẹtí lílò, àtíkè kíkùn, ara oge ṣíṣe ni. Lẹ́ẹ̀kan sí, oge ṣíṣe ó ṣe pàtàkì ní ilẹ̀ Yorùbá. Àwọn Yorùbá sì ka oge ṣíṣe kún. Ẹ ṣé.